يا جماعة المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات وطيبين وطيبات قل لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا Oluwami o nfi binu gbera esan le loju araye osa gboruko oluwami ni yo dake wo rowo lai fo nkankan apata gboruko oluwami oko ko ti e le sidi orun gboruko oluwami o ran kari aye porogodo oruko laun ni witi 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 bina oruko ala ni witi witi biji oruko to ndu gbamu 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 bi adoloro ka bi esi ti nbela lakeji la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam la
from hell. Bye.
sira yin ke mu wi pe pa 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 alahu ma je npa san laye pa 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 alahu ma je npa san laye pa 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 alahu ma je npa san laye pa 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 alahu ma je npa san laye ka ma pa san ka ma ko bo ka wa mo je padanu pa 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 alahu ma je npa san laye eni wa ye to pa san Baba yi lo asalatu ni mo lo se ba keyin de gbegbe.
torelo ju ke niyan ma bonje sanu eyi lo mu mi ranti na si akan o ito asana obirire olowo loko asana ti mo wi olowo lo ori unja je ogun apo iresi ninu yara ogun apo ewa ninu palo asana ma bonje yi toro ni asana ma bonje yi toro ni awo sisun wa fala ni lo nje awo sisun wa fala ni lo wo awon eni to ni ti won lola ton gbo won pata lo bonje da lola ki la le se da to le ori aye se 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 inu oko e odun si ni se lo nfi asana se pe odi jojo kan jomo se ngo eru olohun kan wole to asana wa olohun bi mo ko bo won la siri ko si nkan kan lati bi se ko mo pelu oni loju lo nbe asana asana boju oke o ta uja solohun oni ko ba ko kan ninu oni ko gba ko kan ninu ewa ninu owo nje toko e tun fun o da si meji oko kan feru olohun feru olohun dupe o da rire ile ki la le se ka to le ori aye ise re iwa rere ni eje awo tori ola asana saluwala o bo sori awo oyan na bila meji o nke polo ẹyin tẹ́ ń gbọ́n
Oh,
Baba wa si, kami ba wa ti o la o, kami ba wa ti o la o, kami ba.
Ìgbà ẹni ọlọ́run wọn kì í kú ó, wọn ṣí kó padà.
alaikum. Oh,
ìgbòdo.